Yé. Mo gbé lọ. Ibo ni mo wà? Àgbèrè méjì ayé ọ̀run rẹ̀ o. Ayé mi tèmi tó bá mi. Jésù! O fẹ́ pa mí lẹ́? Ọmọ fẹ́ pa ọ́ Bẹ́ẹ̀ ni kí ló ṣe? Yàrá mi. níbo ló gbé sí? Jọ. Kí mo ṣe? Ìbọn rẹ̀. Ọmọ fẹ́ pa ọ́ ni. Mo jà ṣe rán níbọn. Ọ̀rọ̀ ìpínlẹ̀ àgbà mo ti dé kí o ti bí èmi Lamidi lò sòmò kí mo lè wọlé náà kí mo mi tẹ̀ bá kó ọkọ mi gẹ kí o wí èso sì bẹ̀rẹ̀ dídú èso ti bẹ̀rẹ̀ dídú kí mo mi sè mí ní my dear ọ̀rọ̀ mo mi wọ̀ ni mo ti àfibọ̀ kún orí ẹ̀ dànù. Mo jà ṣe rán níbọn. Wàhálà fi ọmọ mi sòwò wàhálà máa ń náwó. Níbo náà ti máa ń ṣe bẹ́ẹ̀? Níbo náà ti máa ń ṣe bẹ́ẹ̀? Lamidi. Èmi lọ Lamidi mi mú ṣe o. Ìyá Lamidi. Ṣé àbí o ṣògbó? Ìyá mi Lamidi ṣe ògbó ìyá Lamidi mọ́ omi. Mo jà ṣe rán níbọn. Mo jà ṣe rán ológun, mo jà ṣe rán níbọn. Ṣé bí orí òun ló fi ṣògbó? Mi mú ṣògbó owó. Ó fi ṣògbó. Mi mú Lamidi ṣògbó owó. Ọ̀dà láti gbà mo ti dé inú ilé. Mẹ́rin Lamidi mọ̀ rẹ̀ kẹrẹ mo wíwú ọ. Sọ̀rọ̀ ọdún mọ́ mi nínú. Kọjú bọ́ ní sísàlẹ̀. Ọmọ rẹ̀. Ibi ìlú Lamidi. Níbo Lamidi wà? Mo mú tàn níbi ìlú Lamidi. O mú tàn mí. Orí mi ṣàyé ló mẹ́. Mọ̀mọ́ tẹ́ mi ó rà. Èyí títù rẹ̀ bí ṣe bẹ̀rẹ̀ ìyá Lamidi. Mo ta ṣe ní oníbọn. Kọjú bọ̀ ní alẹ́. Lamidi kù mí lọ Lamidi. Lamidi nílò òyìnbó. Lamidi rẹ̀ lóyìnbó. Kí ni mo yẹ fi mọ̀ pé Lamidi rẹ̀ lóyìnbó? Mo jà ṣe oníbọn òjìbọn. Lamidi. Nígbà mo rí ni ìrìn òṣìṣẹ́ lọ́sẹ̀kọ́. Jésù! Nígbà mo lọ́sẹ̀kọ́. Mo lọ́sẹ̀kọ́ lọ́rọ̀ ẹ̀mẹ́. Mo fún Lamidi lọ Èkó. Àtẹ̀kọ́ lọ́sẹ̀ pọ̀ sí òyìnbó lọ́dọ̀ Lamidi àlọ́dọ̀. Ọ̀dà. Wọ́n mi sẹ́nu mi. Wọ́n ń gbé. Ẹ̀bùn ni mo rìn ìròyìn àlọ́ ní o. Ẹ̀bùn ni mo rìn ìròyìn àbí mo fi kópa lọ. Kí mo fẹ́ fi mọ̀? Kí ni mo máa fi mọ̀? Ilé ìdúná. Nǹkan tí wàá fi mọ̀. Gbogbo ṣẹ́ẹ̀tì mi dà. Màá pé. Jẹ́mi Jẹ́mi pé. tó ń bọ̀ tún orí ẹ̀ ká. Jẹ́mi pé. Ohun ẹ̀. Ọmọ já ṣe ní oníbọ̀ o. Ọmọ já ṣe ní oníbọ̀ o. Bọ́ ìka yìí. Àgbà yẹn. Kí ló máa ń ṣe gbogbo ẹ̀yin èèyàn ní ọkùnrin báyìí náà? Àwọn èèyàn bò ní ìrìn òṣì lọ. Àbúbọ̀ ká mi mọ́lẹ̀. Èmi láyé mi. Ọ̀tá mi mọ̀ rọrọ̀ o. Hello, Lamidi. Hello sir. Ẹ̀yin rẹ̀ fẹ́ bọ́ sọ̀rọ̀. Hello? Hello àwọn Lamidi. Ṣé Lamidi ni? Màmá èmi ni. Lamidi ni mo bá sọ̀rọ̀. Èmi Lamidi ni. Níbo ló wà? Mo wà ní London. London? Mo wà London. Báwo ló ṣe rìn dé London? Ìgbà tí mo dé kò ní ọ̀rẹ́ wọn mú mi wá sí London bẹ́ẹ̀ ni London mo wà báyìí. Ọ̀rẹ́ dádì ẹ̀? Bẹ́ẹ̀ ni. Okay. Ọ̀rẹ́ dádì ẹ̀ ló mú ẹ lọ. Ẹ wọ́pẹ́ yín balẹ̀. Bẹ́ẹ̀ ni. Ọkàn mi balẹ̀ bẹ́ẹ̀. Ó kárí ọmọ mi. Ó kárí. Ó sẹ́ndì fọ́tò rẹ̀ sí mi o. Mo á sẹ́ndẹ̀. Àmín. Orí ẹ̀ ò ní burú o, wà á kọ́lé. Àmín. Nígbà tí bàbá rẹ̀ sọ wípé òun ti mú òun ti fi ọ́ sóògùn owó ní ọba ó yọ̀bọ tí mo fẹ́ fọ́ orí ẹ̀. Ẹ máa yùn wọ́n. Àbí ká máa dúpẹ́ lọ́wọ́ wọn. Mo fẹ́ fọ́ lórí ni. Kí mo fọ́ lórí? Ẹ̀dá, mo ti gbọ́, ó dàbọ̀. Hello, Lamidi. Bàbá ẹ̀. Lamido. Ìbọn ni yẹrẹ fẹ́ fún mi o, ìbọn. Ẹ̀wá ẹ̀kọ́ yìí ń bọ̀. Ìbọn ni fẹ́ fún mi, Lamidi. Ọmọ máa fi tó ní ẹ̀. Sọ̀rọ̀ bẹ́ẹ̀ gbé
Lamidi. Ń lo Lamidi. Ó lo Lamidi. Ìbéèrè àkọ́kọ́ nìyí. Ó ti kù ní. Tèmi bá mi. Mo ṣayé kọ́ mu. Kí ló máa ń ṣe ọ́? Mo ṣayé kọ́ mu. Mo lọ bẹ́ẹ̀ mi. Jésù. Ṣé o fẹ́ kú ni àbí o fẹ́ yé? Jẹ́ kí n lè yẹ Lamidi. O fẹ́ yé? Mo ta ṣe lórí bọ́. Béèrè kejì. Ibo ló ti rí owó? Ọ̀nà owó ló gbà sí owó. Ọ̀nà owó ló gbà. Ṣé o mọ̀ pé ẹbọ ní ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí nílé báyìí? Ẹbọ ní ẹ̀kọ́ wá ó ti rìnrìn òṣì lọ, ó ti rìnrìn olórí burúkú níbi tó ti pàdé ẹ̀ lọ. Lamidi. Wo? Ilé ọtí bọ̀ rè. Kí ẹbọ ní ẹ̀kọ́ tó dé sínú ilé yìí. Ìbá Àmọ̀tẹ́kùn rè. Kí ẹbọ ní ẹ̀kọ́ tó dé sínú ilé yìí. Màá fi ojú rẹ̀ hàn èèmọ̀. Ìbá Àmọ̀tẹ́kùn rè. Ìwọ ló jẹ́ kí n gbè kó lọ. Níbi dáradára ẹni. Àṣé o ti ní ẹbọ nìkan tó fẹ́ lọ fẹ́. Ẹbọ nìkan ti ṣàṣẹ́wó lọ ní ẹ̀rọ. Kọ́mọ́nì ẹ̀ tó kó tó wáyé wọlé yìí padà. Màá ti fẹ́ ẹ̀ máa ọkùnrin. Báyìí Lamidi.